alade ma je mu agbara eleda gbogbo aye alagba wi eda oba tin le ni lai gbo girigiri ese oba ti sohun gbogbo lotun lotun oba ti sohun gbogbo lodun lodun oba ojo oba akoko oba wakati onise aditu ogbon lo fi mo gba ori oye lo fi la poro eyin ka bi o si o ele